eyin niyan mi nile loko mo fi akoko ipe yin si eto iwa story tag ta fe se ni ijo internal life ah e mo ti mo se ni eyi wu mi amo mo fe ounje po mo fe ounje de pe ya to ba ba ounje wa te ba mo to se e ni fe duro wo amo o yo da ke wo ah mo re ti ni ni ojo keji o fi kan awon o ti de tan o ojo simi tin bo ina ni ke wa e mu wa wa lasan o e mu ya e mo mo e mebu e megbe ke wa ko ra yin wa e si gbadun Jesu ori pe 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 lewe pipe npe o ninu ibo ani yi elewe iyeye nle o ma ye o ni le mi o emi ko ni ba won ku o ni bata o ro tele o Back, go, go, go.